wọ́n lè má sí kò sí iná tó bá retí kọ́ gbọ́nà fún kò lè gbọ́nà ayé ìjọ tó bá ṣe tó bá bọ́ sí èsì wà wù ní Masha Allah ìjọ tó bá rí tó bá ṣe dáadáa tó tẹ́ Ọlọ́run tó gbọ́nà fún ọ èsì wà wù lọ́wọ́ ni Allahu Akbar àsìkò tó yóò bá fi gbọ́nà tó ń bá sọ tẹ́gbẹ́ tó bá sọ nǹkan mí ní ọmọ sí ìwà rẹ̀ gangan nírù náà nírù bẹ́ẹ̀ ni Ànábì ní obìnrin sallallahu alaihi wasallam ibi tọ́wọ́ láti dá wọn bẹ́ẹ̀ ni kò sínú ọkùnrin ẹnu ẹ̀kọ́ à ń tọ́ lọ́wọ́ kò tí gbọ́nà kò sì sú àwa tàbí atúkùtà ń kọ títí tó fi dé tó fi yọjú tó fi jagbà máa lọ́wọ́ Allahu Akbar tabakọ̀ tabalá àfilẹ̀ fún ọ lónìí wàhálà ó dé yóò dọ̀rọ̀ Masha Allah ọmọ ẹni ò sì ní da títí kábísáyá á padà gbẹjọ́ náà ni lọ́jẹ́ ká fi fún ọ Hamza ìjẹ́ gbogbo bá ti bá bọ́lọ̀ bá ti pé òṣèlú fún ọ sọ́ọ̀mà bá ṣẹlọ láàrẹ̀ bẹ́ẹ̀ ó lè farada tí yóò tẹ Ọlọ́run mo ní kọ̀ gbọ́rìn kò sì ṣàì gbọ́rìn àwa tàbí kò súwa à ń tọ́ àṣìṣà ìtọ́ Allahu Akbar tó fi yọjú tó fi tọrọ ẹ̀ lọ́dọ̀ wa afẹ́wájúlẹ̀ fún ọ ṣó lè farada ó lè bá gbogbo iṣẹ́ yòókù níbi táwọn bàbá bá ṣẹ́ dé láàrẹ̀ ṣó lè máa bá lọ. ṣé kò wí kí gbogbo ìjọba ń gbọ́ wọ́n ní ṣé yóò tẹ Ọlọ́run gbogbo ohun tó bá rí lára rẹ̀ ó dá ẹ lójú ó ní Masha Allah ó ní yóò tẹ òun lọ́rùn pẹ̀lú ògbọ́n Ọlọ́run ètò ìkíró jẹ́ kí n wí bẹ̀ ní pé bọ́ bá díjọ́ igi báyìí tá a bá fẹ́ so igi ìyàwó fọ́kọ gbogbo wàhálà tó ṣe tó ń lọ tó ń bọ̀ tó máa pe fóònù tó máa ṣe gbogbo ẹ̀ rántí gbogbo wàhálà ń kọjú ìdí ó tó pé kò lè má ṣe o ìjọ tó bá ṣe dáadáa fún wóyé èèyàn tí ó rẹ̀ rí látara rẹ̀ Allahu Akbar bẹ́ẹ̀ ni tó bá fi kàn kò wóyé ni tó sunkún lára rẹ̀ dáadáa ni kò ṣe sí Masha Allah sùúrù ni kò fi bá lò wá fi ẹ̀kọ́ fi bá lò Masha Allah ọlọ́run ó kọ́ ọmọ ṣe àmín ọlá tí la ilaha illallah Allah ọlá tóbi ọlọ́run Masha Allah agbára tọkọ ìyàwó máa ń sàlérí ìyàwó ẹ̀ kí ni dámi lóhùn ẹ̀dàpẹ̀ súnmọ́ ni tó agbára tó kọ ìyàwó mọ́sàlẹ̀ ìyàwó rẹ̀ kí ni ṣé agbára karate ni àfẹ́sẹ̀ àbí ìgbájú tó bá dámi lóhùn ní gbowó lọ́dọ̀ ẹ̀ àdìgbò lọ tó ó ní sùúrù ẹ̀yìn wọ́n lọ́bí sókè ó nàjà àṣẹ so ní sùúrù dáadáa báyìí bàbá wa tí wọ́n bí Hamza ìjẹ́ tẹ bá fa bírèkì Hamza ìjẹ́ yóò mú jẹ́ òmù bàbá yóò ṣe kí ni ó ní bẹ́ẹ̀ ni bàbá ní yóò mú ìjọ tí ìjọ ọkùnrin bá dé tẹ bá pè pé káyì ìjẹ́ yóò gbà káyì jẹ́ yóò gbà káyì sọmọ tẹ́ ẹ dàmọ́ lóòótọ́ Allah